ori la fi mo ba ijigba leke lorun la fi mo loye la fi ka soro ti o lelegbe lawon olulufe wa fi da wa mo lawuju awon pede pede gbogbo yen olulufe amon ma ora de pada wale gbogbo yen ten post ni WhatsApp ni Facebook gbogbo yen ten comment wa eyin ten ju lati fi pa case omo la keji gbogbo yen ten pe wa lori ago akiyin ese o yo ba ni ta dupe lawa en tori ni to moju opo ni owo bi ta wa ilari ogun bi yi ni mi omo alagbede won pa case re gbogbo wo ba lele to nwo mi mi o pe ofurasi o ma furasi yawo re o sugbon mo fe ko wa la case pelu re daada opo nnu yin lojo bi pe oju lewe ewe yin je ki n pe ni busun re abi ki n pe lori bed re gbogbo eyin to jo bi pe oju kan ni busun yin wa e yi pori opolopo nnu yin ga awon yawo yin ti mo date te mo yin lepo December 24 25 26 lopolopo nnu yin mo yin lepo je ki n pa case re nje won ti le mo wi pe bed re to n be loju kan abi busun re to n be loju kan yi ori agadagodo lopolopo nnu yin sule mi o pe ofurasi yawo re o to re ni ofurasi la yera fun mo ko wa la case pelu re ni irori abi ki n pe ni pillow telo mi fi n gberi ti fi rori sun kilo mo ti n benu re opolopo awon obirin ti ri pe igara yi po lori awon won fe mo teyin lori ba fun ara won opolopo nnu yin ori agadagodo le sun le lori opolopo nnu yin lorun kan ni opolopo nnu yin ori ikode opolopo nnu yin ori ti aparo lopolopo nnu yin si le lori pelepele yin eyin balele mo fe ko ṣakiyesi re ko ṣamojuto re daada iyawo mi nife mi ko le pa mi ro ni o ma wojo ori o oro agba ti n jade lenu ni owo mo pa kiyesi re o mo pa kiyesi re o ade pada wale ẹni to ba gbọ fanfani ara re to ba lo gbọ ti o ba o amọ ma wo ade pada wale to ba lawon oro kan te fe bi wa e pe wa lori awon ero wa 96 62 29 35 ẹ tún lè pè mí lórí 97 02 96 113 ó dìgbà.